ojúmọ́ tó mọ́ dòyìn lónìí o, ojúmọ́ ire ni. Ẹ̀wí lónìí máa wí, ẹ̀wìrì lónìí máa wí mọ̀rọ̀mọ̀rọ̀. Àyànfẹ́ akẹ́wì mo tún ti dé sí gbàgede lónìí. Mo bá Olúwadòyìn Sálámì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pọ̀jù ẹ̀túrọ́dún. Ìbà fákọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Elédùmarè tó mú kọ́jọ́ bí tòní kó bá a láyé nínú àlàáfíà, ayọ̀ àti ìdùnnú. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pọ́jọ́ bí tòní. Kò bá ọ nínú sàárè, kò bá ọ nílé ìwòsàn, kò bá ọ lọ́gbà ẹ̀wọ̀n, kò bá ọ níbi tí ọmọ aráyé ti fẹ́ gba fún wèrè lóúnjẹ jẹ. Ọpẹ́ ló yẹ Elédùmarè ọba o. Àdùnní o, ọmọ wọn nílùú Ẹ̀gbẹ́ Èkìtì. Jẹ́ kí n bá ọ dèlú bàbá tó bí ọlọ́mọ gangan. Èkìtì ṣáni ilé o. Ṣé Olúwadòyìn Sáyẹ̀mí ń bẹ nílé ní àbóròde? Ilé ló bá wà ó wòde, ìyàrá ló bá wà ó wọ̀dẹ̀wù, àìkúlé ló bá wà ó wọ̀ kọ́kàn lé. Àyànfẹ́ Olúwapẹ́misọ́lá ló ń kí ọ pé o kú ọjọ́ bí tòní tó bá láyé. Mo ní àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣe púpọ̀ lọ́gbà Elédùmarè. Òun kì í bí ológun ẹrú o. Òun kì í bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́. Òun kì í bí ẹlẹ́gbẹ̀je àwọn obìnrin. Olúwadòyìn Sáyẹ̀mí, jẹ́ kí n bá ọ dèlú bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀gbẹ́ Èkìtì nílé bàbá tó bí ọlọ́mọ. Àdùnní o, ọmọ alágbàdo ara ìyá tán, àìmọ̀nà pé sínú àgbàdo. Olúwadòyìn Sáyẹ̀mí, àfíjú obìnrin, àwẹ́lẹ́wà obìnrin, àdúmáradán. Èjìwùmí o, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, ẹnìkan kò rí kò lọ́nà kẹ́lá mi lójú tààràtà. Wíkè ìbájáyé omi ìbádúpẹ́. Àdùnní ọ̀wọ́n, ọ̀rẹ́ mi òrékè lẹ́wà. Iyọ̀ ayé rẹ kò nídìí òbu. Kó o gbọ́ bí olúgbógbó ti gbó, kó o gbọ́ bí olúgbógbó ti rí gbò, kó o gbọ́ bí àgbàkan tó fọmọ owú ṣagbára. Àtẹ̀pẹ́ ló tẹ̀lé yìí pẹ́. Ọlọ́run ti sọ yẹ̀yẹ́ rẹ di ayẹyẹ. Òkúkú ní rámáyé. Mo láṣẹ yìí ṣàmọ́dún. Àṣàmọ́dún ṣe púpọ̀ nínú ọlá, ayọ̀ ìdùnnú àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ìgbà ọdún kan ni fún ọ. Happy birthday to you. Àdùnní o, ó ṣe púpọ̀ ọdún o. Àmín, wá ṣe púpọ̀ ọdún o. Ọdún èyí tí bá ọ lálàáfíà, wá ṣe púpọ̀ ọdún o. Olúwadòyìn Sáyẹ̀mí, wàá dá láyọ̀ láyé o. Ìwọ yóò dá láyọ̀ láyé o. Ìrìn àtayọ̀, ìdùnnú kó máa bá ọ gbé, wàá dá láyọ̀ láyé o. Àṣeyí ṣàmọ́dún lágbára Elédùmarè.